Kódé là ń tàkùtò àṣàmú nǹkan ni mí mo dé ọmọ ajẹjẹ bí onígèrè ọmọ kò bẹja nígèrè ó bàgèrè jẹ ọmọ bẹja nígèrè gèrè ṣe ilé afọ́fúrá nílé ìyá mi gan mú ológun ọmọ fàbẹ́rẹ́ gún wọn kálíjọ ọmọ bá jẹ nílé ìyá mi èrò ọ̀kìnní mi ọlọ́fà mọ́jọ ọlálọ́mí ọmọ abíjújú kọ jàkọ̀jàkọ̀ tó jà lọ́fà nílé ọlálọ́mí ó ṣojú ibè ó ṣojú kúrò nínú oko ìbáṣojú kúrò ìbájojú olóko ìbá là wọ́n kẹgbẹ́ kan so lọ́fà ó dànà mọ́ igbá kan so lọ́fà ó dà pátá ọmọ búre láàrin ìkan ọ̀bọ̀dọ̀ jù kan bí kan bá jù kan nílé ọlọ́fà mọ́jọ ogun ní ìdásílẹ̀ bàbá wọn. ètò Yorùbá Pọ́nbélé la tún gbélé lẹ́ni ìtẹ̀síwájú lórí kíkọ ìpìlẹ̀ kíkọ àti kíkà èdè Yorùbá apá kẹfà rèé àti kàábí dídórí yìí a mú àpẹẹrẹ hí wá gẹ́gẹ́ bí Haúsá a sì fún wa ní ìpèníjà ẹni tó bá ní ọ̀rọ̀ Yorùbá míì tó yàtọ̀ sí Haúsá tó sì bẹ̀rẹ̀ pẹ̀lú alifábẹ́ẹ̀tì yìí a mú àpẹẹrẹ tó pọ̀ wá lórí alifábẹ́ẹ̀tì yìí a mú ìlù a mú yẹn wá a mú ìṣó a mú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wá níje ìlú ṣùgbọ́n lónìí alifábẹ́ẹ̀tì J ni a ó kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀ àti àwọn ọ̀rọ̀ díẹ̀ tí ó bẹ̀rẹ̀ pẹ̀lú alifábẹ́ẹ̀tì àbí tí ó ní àbútí àwọn ọ̀rọ̀ tó ní alifábẹ́ẹ̀tì J nínú. ṣùgbọ́n ká tó tẹ̀síwájú ẹ jẹ́ ká ka abd wa láti A títí dé orí G tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí A B D E F G B I J ká dá dúró mẹ́rin náà. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí A B D E F G B I J kádà dúró níbẹ̀ àwọn ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ pẹ̀lú J àbí tó ní G nínú ká má ṣe àmúlùmálà èbó àti Yorùbá G là pè yìí lọ́dọ̀ tiwa G là pè G èdè èbó lọ́dọ̀ ilé èbó G lè yìí ṣùgbọ́n lọ́dọ̀ tiwa G là ń pè kí ni mo pè o G ṣùgbọ́n G tiwa ó ní J èdè èbó J jagunjagun ẹ rí i pé G wà ń bí lọ́dọ̀ Yorùbá G lè yìí kì í ṣe G èdè èbó G ni G jagunjagun ẹ wò G tó wà ń bí ìjọba kí ni mo pè ìjọba G náà wà ń bí ìjẹ̀bú ìjẹ̀bú dòdò mi òjò ọmọ tí ó gbé bí kọ́rùn nígbà tí ń bọ̀ láyé ó ní òjò tó jẹ́ ọkùnrin ọmọ tó gbé bí kọ́rùn ó ní òjò tó jẹ́ ọkùnrin ìjẹta G náà wà ń bẹ ìjẹta ó nìyí lẹ́ẹ̀kan sí G jagunjagun ìjọba ìjẹ̀bú òjò ìjẹta. For the benefit of my English audience or international students or international individuals interested in learning Yoruba from its fundamental, these are the alphabets of Yoruba. We started from A, B, C. This is part number 6, I think, or 7. That we're doing today. This is A, B, C, A, B, D, A, F, G, B, E, G. This is G in Yoruba, and this your G in English is now G in Yoruba. Gala, gala, giga, gigun. This is the G, but this is the G. It starts where the start or has got G in between them. Jagun. Say it again. Jagun. Ìjọba. This is the J in it. Ìjọba, government. Ìjẹ̀bú dòdò mi. Ìjẹ̀bú. There's a dot here. That's the hair. If you can remember, this is our hair. When it has a dot at the bottom of E, it's pronounced hair. So this is Ìjẹ̀bú.
You got today's Ojo. We say it exactly the way it's pronounced. With the sounds, with the sounding as a sound, it must sound exactly it is. If you say Ojo, it will give a different meaning entirely. If you say Ojo, it's a different meaning entirely. But when you say Ojo, every Yoruba man will know you're mentioning the name of a male child who's come to this world with this umbilical cord around his neck. Ojo, in the name of a male child who's come to this world from his mother's womb with his umbilical cord wrapped in his neck. Ìjẹta, ìjẹta, a day before yesterday. You pronounce it after me. Jagun, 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 jagun. Ìjọba, ìjọba. Ìjẹ̀bú, ìjẹ̀bú. Òjò, òjò. Ìjẹta, ìjẹta. Let's go again with the alphabet. A, B, D, A, F, G, B. I, J, K, L, M, N, O, O. P, R, S, Š, T, U, W, Y. Ibi tí adé nìyí tó bá di apá keje, a ó tẹ̀síwájú níbi tí a bá alifábẹ́ẹ̀tì Yorùbá dé pẹ̀lú àwọn àpẹẹrẹ wọn. Àṣàmú kan ni mí. Mo fẹ́ máa lọ lásìkò yìí náà kí n tún lè padà wá sórí ètò yìí lọ́jọ́ míì ni. Mo kí baálé, mo kí ìyálé, mo kí gbogbo yín pẹ̀lú ìtẹ́tísí wa. A nílò ìrànlọ́wọ́ yín pẹ̀lú líláìkì ètò yìí, ṣíṣẹ́ rẹ̀ àti subscribe kí ó lè jẹ́ kórí àti ìgbìyànjú tí àwa náà lè tẹ̀síwájú nínú ìgbìyànjú yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín lọ́kùnrin lóbìnrin tí ẹ fọkàn bá a lọ. Àṣàmú kan ni mí, mò ń relé bàbá mi lójú orí ọ̀dọ́ ọmọ ajẹja níbi onígèrè ọmọ ọkọ̀ bẹ́jà nígèrè ó bàgèrè jẹ́ ó bẹ́jà nígèrè ó tún gèrè ṣe ọmọ ìjí ilé tí ìjọ bí òwò kan bí òwò ọmọ ẹlòmíì ọmọ àtètè jí ilé wọn lókè òjì jẹ́ àìtètè jí ilé wọn lókè àgòdì. Ó dàbọ̀.